Nka. Timi. Nka. Iṣẹ́ náà ni ara mi wá bá ọ jẹ́ kì í ṣe iṣẹ́ ojú. Aré patikọ̀là fi gbóhùn ẹja nù mí ìgòrìhò ní lágàdá wọlé ọjẹ́. Fúẹ̀! Kó orun kó gbé ọ. Ìdájí ọ̀run kó gbé ọ wò. Máa sùn. Ọ̀kàrẹ̀ ẹ̀yin ọ̀sán ọ̀yọ́ ẹ wá ṣe pápá mọ́ra. Ẹgbẹ́ ọba. Ṣé ẹ bẹ́ẹ̀ ta kú rẹ̀ kú abẹ́ ẹ̀ ta kú rẹ̀? Bàbá màmá bí. Bẹ́ẹ̀ni ni mo fún ẹjọ́ mi. Ẹjọ́ mi sọ. Ẹjọ́ ìyá. Bàbá bọ̀ yá ẹ̀jọ̀ yọ. Bàbá bọ̀ ọ̀gá. Àwọn ọ̀rọ̀ ní sọ. Ìjọba ní ká máa rántí owó aláǹtakùn tí ọ̀ràn fìtílà gbẹ́ngbẹ́lẹ́kú orí ọ̀sán ọ̀dẹ̀rẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ tí máa lùwú aláǹtakùn ẹ̀sìn mi ti yín nílùú yín jẹ́jẹ́ Aláàfin Ọ̀yọ́ ló fẹ́ rí. Àwọn ń bẹ lẹ́yìn. Àwọn ń bẹ lẹ́yìn. Látọ̀rọ̀ tí mo ti gbórí lé yín lẹ́sẹ̀ ẹ tí ẹ wọ́rùn mi wò ọmọ ṣe dímọ̀ ni kábíyèsí. Ṣé kò sí olúwa mi? Mo ń sọ náà mi náà wò láti bí ijọ́ mẹ́ta ni mo ti ń ṣàkíyèsí pé dàbẹ̀ ní pẹ̀ ń ronú. Kábíyèsí olówó orí mi ọkọ mi ẹ dákun. Ṣàngó olówó orí mi ọkọ mi o iná lójú iná lẹ́nu àkàtà yẹ́rì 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 o jìgàn nídìí ìrókò àtòfìṣẹ́ ogun rán ó jàjàjàjàjà dálé mi bàtà sí ọ̀rẹ́ oníbàtà ló ṣeun àbó ṣeun olówó orí mi ọkọ mi olójú orógbó ẹlẹ́rẹ̀kẹ́ òbí ó àgbàdo lábàṣẹ fún Ṣàngó àbàdé. Kábíyèsí ẹ tújú ká. Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyà àyàn Kábíyèsí o. àfidẹrẹmọ ẹni dẹ yéésù orí adé òbí ọ. Àṣẹ kábíyèsí. onímọ̀ ní ìsìn. Ọkàn mi balẹ̀. Kábíyèsí. Arábà ń bí ẹkùn ọkọ ya. ọya pẹrẹ bí ewé bọ ọya pòrò bí ọmúṣẹ láyà. Ẹṣẹ olúwa mi. yọ̀dà fún ọ Àṣẹ bàbá. yọ̀dà fún ọ inú mi sì. Kábíyèsí olúwa mi. Lóòótọ́ ni ò sí rònú lójú yìí ṣùgbọ́n ìbànújẹ́ ń bẹ lókun àyà yín. Kámùkùn ò tọ̀ṣẹ̀ ká kárí bọ náà tọ́ ohun tí ń ṣe mí. Atare mi ò déédéé finú sàpò ọ̀rọ̀ sí i ọ̀rọ̀ ní ń bẹ lódò okùn atare òun ló mú tí mo fi múrúkú tẹ̀ pààrònú tẹ́ fi kí mi tí wọn ò dáhùn. ọ̀rọ̀ òde Ọ̀yọ́ ibi tí ń lọ ìlú lójú pàápàá gbọ̀ǹkà àti tìmí bí wọn ò ṣe ní bàlú Ọ̀yọ́ jẹ́ mọ́ lórí. Olúwa mi ẹ sáà mọ́ ronú mọ́ ẹ mọ́ ronú mọ́ o ọ̀ya jìnnà lè gbọ́n lẹ kábíyèsí wa. Ẹ bá pọ̀. Bàbá. Tó bá jẹ́ ọ̀rọ̀ gbọ̀ǹkà àti tìmí ló ń ṣe yín olúwa mi ọ̀nà àbáyọ ń bẹ. ṣáàwó. Olúwa mi ṣe bẹ́ẹ̀ ilẹ̀ lọ́yọ̀ọ́ ẹ pé kó fìlú lẹ̀ fún yín. a sì wá síbẹ̀ Ọ̀yọ́ ò ní gbà láì ṣe pé wọ́n ṣe ẹ̀ṣẹ̀ kan tó ṣe gbòógì. Tó bá wá jẹ́ bí olúwa mi ẹ jẹ́ ká wẹ̀sùn sí wọn lẹ́sẹ̀. ẹ̀sùn wo ni wọ́n wá sí wọn lẹ́sẹ̀ o. á wẹ̀sùn kan ṣá. ẹ̀sùn wo ni kí n wá sí wọn lẹ́sẹ̀ bó bá jẹ́ tẹ́lẹ̀sùn obìnrin mọ́ tì mí pa. olúwa mi á ní sùúrù náà ni títí wọn ò fi ṣẹ̀ torí pé èmi mọ̀ wípé kò sí bá a ṣe mọ̀ ọ́ sun mọ̀ ọ́ sè tétí eku ò ní jóná. ìwọ́n tiẹ̀ tó ti kú jóná náà.
ọpẹ́ ńlá ni. àdúgbò o. mo sì lọ́wọ́ báyìí lẹ́yìn ẹ̀kọ́. àníjọ́ ọmọ pé ara mi sì ń gbẹ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ báyìí pé irú àrífín kí nu àrífín àbílà. èmi ò ti dọ̀nù ó ti dá sọ pé ẹdúgbò máa ń kàkọ Olódùmarè ni ogun náà kí mo mọ̀ tó bẹ́ẹ̀ kì í ṣe pé làákàyè mi jìnnà ó kọjá tí ṣùgbọ́n níwọ̀nba àgbà tó jẹ́ pé iṣẹ́ ogun la fi rán mi. èmi gbìyànjú ṣùgbọ́n àṣẹ ni mo fi kún lórun. Gbòǹkà ẹ kú àjàṣẹ́gun ọ sì kú àjàṣẹ̀tẹ̀ sọ wá rí èmi gẹ́gẹ́ bí ìyálóde tí ń ṣe gbogbo olórí obìnrin wọ́n fún ọ lóbìnrin. ẹ mọ̀ pé iṣẹ́ tuntun ni Gbọ̀ǹkà ṣe ọyẹ ó fún lọ́kọ́kọ́ wá fún tuntun lọ́yìn kórókótó kó ló bẹ̀rẹ̀ sí í dé. ẹni tó fún mi lóbìnrin ni òfin á kún un sẹ́rí mi wá fi dá yín lójú pé tẹ́ bá fobìnrin tán lọ́rẹ́ tí a bá fi ìkálù túrú pọ̀n lóṣù kẹsàn-án ayé olúfẹ́ ogun mọ́. owó kìíní kan bí ẹnu rẹ ẹ yá nínú rẹ. lẹ́nu bí kí inú lọ́nà. òjòjò oníṣòwò kówó mọ̀nàjà ayé òní so gbogbo yín lókun lọ́wọ́ bí ọ̀pọ̀ ijó mọ̀ bí ijó ayọ̀ mọ̀ bí ayọ̀ mo sì kí ọkú àjàyè. ọ̀yọ́ méjì tì mí ó ní kánákò ó sì láfẹ̀ẹ́ rí tó dájú ó fa náà rẹ̀ ń òun níbi agbára rẹ̀ gbé wà kémi ó sì tó kú olé mo ti kápó mo kọ́rùn mo kọ́fà mo kò lọ. bàbá àṣẹ ni mo ikùn lórun. bàbá àṣẹ lè mú tì mí. kábíyèsí kẹ́ni èmi ni mo lọ rẹ kojú tìmí ni a sẹ́ni ìbá ẹ̀mú etí bàbá tí máa ń kọ́ ṣọ́ọ̀ṣì lẹ́sẹ̀ tó bá rẹ̀ nílẹ̀ dì. tẹ́ ẹ bá ṣàkíyèsí ẹ rí i pé nínú túbú tó wà dọ́là kò tí ì lè yí. padà lọ wò ó mí ní mi ọ̀bí òkè ó ga báyìí ni. bàbá ṣe rí tẹ́ ẹ bá ṣàkíyèsí ẹ mọ̀ pé nígbà tó wà lóde Ọ̀yọ́ ó láwọn àṣírí kan tí máa ń lò lẹ́yìn tí mo tó ń bẹnu túbú òun àwọn nǹkan kan wà. bàbá ẹ dákun ẹ parí jọ abẹ́bàlá. kábíyèsí kàyéfì lọ̀rọ̀ yìí lóòótọ́ o àmọ́ràn tí ń bẹ ńlẹ̀ yìí kò ṣeé dúró wò lójú o àbí kí ló pé mo ti wí. olúwa mi àjàgà ńlá lọ̀rọ̀ yìí o ẹ má jẹ́ kí àwọn ará Ọ̀yọ́ ti àjàgà ńlá sí yín lọ́rùn ṣé ẹ mọ̀ wípé ẹni tá rán lọ ogun tó lọ mú ẹni tó bá jà wá láàyè ṣé tó bá jagun àjàṣẹ́tẹ̀ ni ṣó yẹ kó mú onítọ̀hún bọ̀ láàyè ni olúwa mi àgékù òjò ni ọ̀rọ̀ yìí o tó ń ṣòro bí agbọ́n. òótọ́ ni olúwa mi o ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ikú ni kì í ṣàrùn ngbẹ́yìn náà mọ̀ pọ̀ rẹ̀ láàmú èbì tẹ́lẹ̀tẹ́lẹ̀. bẹ́ẹ̀ni. àmọ́ kábíyèsí àmọ̀ràn tèmi tún rèé o bẹ́ẹ̀ bá fẹ́ kí àṣírí ọ̀hún ó tú sí yín lọ́wọ́ ẹ ṣe pa méjì papọ̀ kí wọ́n fúnjà náà jà lójú gbogbo wa kábíyèsí. yóò dáa fún yín inú yín ó dùn ara yín ó sì le mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi sí tí mo bá wáyé iná ni ṣùgbọ́n kó má dàbí ẹni pé Ṣàngó rúbò mí lójú n ó fi ọ̀rọ̀ náà tó àwọn Ọ̀yọ́mèsì létí wọ́n wàá tún jà náà jà ní gbàgede ẹ ṣeun yóò dáa fún yín. kábíyèsí o ẹ ṣeun kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. ẹ ṣeun.
Ajáyé. Àbíyèsí. Mo jẹ́ olóògbé ní àpèlé àwọn tọmọ yẹ. Nkú kan ọ̀gbẹ́gún igún ni bàbá ayákáyà ń nú ọkọ. Ọ̀dẹ́yìn ẹ̀kùdí bàbá àgbàlagbà. Òyímíyímí ò lè yí mí àárín. Ẹ̀yin Ọ̀yọ́mèsì o. Ẹ̀yin aráàlú Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ ìlú Ọ̀yọ́. Ìlú Ọ̀yọ́ ò ní bàjẹ́ o. Wọ́n ní ojú ni à ń máa nírú. Ẹnu là ń máa níyọ̀. Ọbẹ̀ tí ọ̀bá lọ́pọ̀ tí ọ̀làtọ̀ kọ́bà ìlà ti rí. Bẹ́ẹ̀ni. Gbogbo ọlọ́gbọ́n pé kábíyèsí akíkanjú ni. Èèyàn ńlá lọ fi sórí oyè. Kábíyèsí òsì nígbà kánikáni ó ti sọ́sọ́ bọ̀lú Ọ̀yọ́ lójú. Bẹ́ẹ̀ni. Gbogbo yín lẹ gbọ́ itú tí àwọn ará Ẹdẹ pa. Tí ẹ kọ̀tà náà wọn ò ní sàṣàkọ́lẹ̀ mọ́. Èyí lọ́jọ́ kí kábíyèsí wa ló fi pé tìmì. Pákítìmí ọwọ́ lọ sílùú Ẹdẹ. Kọ́ lọ kọ́ wọn lọ́gbọ́n. Ọjà wọn mọ̀ pé ibi abápẹ̀ lórí ẹnìkan kìí fi bẹ́ẹ̀ lélẹ̀. Bẹ́ẹ̀ni. Àmọ́ omi tẹ̀yìn wọ̀gbẹ́ lẹ́nu. Awú ṣebí ẹni ọlọ́gbẹ́ kan ní gbẹ́gbẹ́gbẹ́. Kọ́ta kọ́kọ́ omi sétí aṣọ. Ọ̀mọ̀ràn kan ò sí ní mọ̀rànmọ̀ràn. Ó wá fi ra ìjọyè. Tìmí dẹ̀lú Ẹdẹ o. Ó sọ̀rọ̀ ẹ̀dá láyé níwà. Awú bọ́kẹ́ Ìbàdàn àgbàgbà màálù. Ẹnu alárò lásán ti gbẹ́rú ẹ̀. Èyí lọ́wọ́ jẹ́ kábíyèsí ọ̀pẹ gbọ̀ǹkà pé awù bí nílẹ̀ Yorùbá tí a fẹ́ gbẹ́ni mùsọ́lẹ̀ kéékèèké àwọn afẹ́ gorí ẹni ìwọ gbọ̀ǹkà wá kọrí sílùú Ẹdẹ kọ́ ọ lọ kọ́tìmì lọ́gbọ́n gbọ̀ǹkà má dé lu Ẹdẹ o gbọ̀ǹkà wá mú tìmì ní dídè wá sílùú Ọ̀yọ́ èyí tó mú ìfura dání fún kábíyèsí àti àwọn Ọ̀yọ́mèsì wípé iṣẹ́ akínlọ́rẹ́ iṣẹ́ akínlọ́rẹ́ jẹ́ èyí ni kábíyèsí bí wọ́n lo aago káàkiri ìlú pé àgbọ̀dọ̀ méjì kẹsẹ̀ lọ́jọ́ òní o ìjà tí ó jà nílùú Ẹdẹ tí gbọ̀ǹkà fi mú tìmì nídìí wá sí ìlú Ọ̀yọ́ abẹ́rírú ìjà tí ó jà òun. gbàgede kábíyèsí làwọn yìí ó ti rà báwọn gbọ̀ǹkà rẹ̀ tìmì rẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni. Báṣọ̀run gbogbo ẹ̀yin ìlú mọ̀yẹ̀ mọ́ kí yé o. ẹ máa pẹ́ bí ewé ẹ̀pẹ́. ẹ máa dára lẹ́wọ̀ bí òsì. ẹ jí máa kó òǹgbẹ omi bí irin ọ̀pẹ́ kò bá gbẹ́rú àgbàdókè o. ẹ rí ọ̀rọ̀ yìí ó dàbí àgbàlagbà tó lọ́ọ̀rẹ́ pé onígẹ̀gẹ̀ ní onífèrè sẹ́yìn ọmọ wípé àgbàlagbà rẹ̀ ni ó ti lọ́ọ̀rẹ́ fún torí ní tó bá yẹ fojú ló yẹ ká fi fojú àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. afẹ́ mako ni afẹ́ mẹ nínú ẹni àti fẹ́ mẹ̀yàn nínú èèyàn mo mi ní ìràngbà tẹ́mi náà jagun èmi balógun ẹ̀dá náà jí. balógun fọjọ́ ògùn rẹ fọjọ́ mi. ọ̀rọ̀ rẹ òbí awíládé yìí ọ̀rọ̀ ọ̀pá ìwò ẹ kú ohun ẹ̀yin olóyè ẹ pẹ́ o ilẹ̀ yìí o ilẹ̀ yóò ẹ tẹ̀lẹ̀ yìí pẹ́ tó ẹ̀yin jagunjagun tìmí àgbàlẹ̀ ọlọ́fà náà gbẹ̀ǹkà ìbìrì wọ́n ní kẹ́ ẹ wá pàdé ara yín ilẹ̀ tẹ́jú láàrin ilé o. ìjà yín ọ̀wọ́n ọ̀gbọ́dọ̀ ju àárín yìí lọ. ẹ fi ra yín yàn wọ́n kà ní dìbò ìjà tẹ́ ẹ̀jẹ̀ àlẹ́ tẹ ẹ wá jà lóde Ọ̀yọ́. bẹ́ẹ̀ ni a fẹ́ mẹ nínú ẹni a sì fẹ́ mẹ̀yà nínú èèyàn a fẹ́ mọ ọkọ nínú àwọn méjèèjì. ọ̀yá. bàtà lẹ́lẹ̀ ìjà lẹ́lẹ̀ ìjà o ìjà lẹ́lẹ̀ ìjà o ìjà lẹ́lẹ̀ ìjà o omi ikú ìjà lẹ́lẹ̀ ìjà o bàbá mi yàn pa ìjà lẹ́lẹ̀ ìjà o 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 omi ikú ìjà lẹ́lẹ̀ ìjà o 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 ìjà
Mọ dẹdẹ pírímù pírímù ó dẹjọ lọ́mẹ́rẹ̀ lápá gbọ̀ǹkà
ṣàṣà kọ́ ọmọ bàbá orí ọ̀gá ọmú gbọ̀ǹkà o tààrà ṣàṣà kọ́ ọmọ bàbá àdókù ọmọ forúrin ó ṣe tààrà ṣàṣà kọ́ ọ̀bọ wájú aláyélúwà kọ́ ọ túbọ̀ kọ́ ọ̀pọ̀ gbà fún mi. Timi ọfà náà wọ̀ rẹ ní dẹ́rù bá ọ o ti gbà pé orí gbogbo ayé lọ wà ọfà náà ń wà fi dojú tí ọ lẹ́nu gbogbo náà ti ń bẹnu ọfà ọ̀hún ó yá dojú rẹ̀ kọ mí. Kábíyèsí ìbà. alásùọ̀run àwọn gbọ́dọ̀ jẹ sóńsó àwọn aláràkà abẹ wọn gbọ́dọ̀ jẹ dà ìta tí wọn bá jẹ níjọ́ náà ló wà gbogbo wọn lọ́rùn. ìmọ̀ àgbàlẹ̀ lọ́lẹ̀ ìjà o. ìjà lọ́lẹ̀ ìjà o. lọ lẹ́kọ̀ọ́ lọ rè dúró dé mi. Timi bó ṣe ga tó ló ṣe tán lẹ̀ ó bá òfurufú dọ́gba láàrin ìṣẹ́jú kan. ok. ilẹ̀. sọ́nsọ́ ẹnu kú ara ikú ní kọ́kọ́ fi gún ara rẹ̀ ìdágìrì ọwọ́ àrùn ara rẹ̀ ní kọ́ fi kàn ìwọ ọrùn lójú rẹ̀ ọrùn lójú rẹ̀ bí omi ní sàásẹ̀ yóò ewúrẹ́ ìgbẹ́nu ọ̀lẹ́ nínú àtúntàlájà tí yàjà bí omi ní sàásẹ̀. ṣubú lulẹ̀ ṣubílẹ̀. àfihàn dúdú ìwọ lórí alágàdá òde ọ̀run ìdákọ́ bẹ̀rẹ̀ ìwọ lórí alágàdá lẹ́kùn lẹ́sẹ̀. ọbàjọ́ àwọn ẹ̀rù náà tó gbé mì tí ń gùn ọ́ ló bọ̀ lọ́wọ́ rẹ̀ tó bá dijọ́ mẹ́ta òní gbogbo igi tí ń bẹ lóde Ọ̀yọ́ kó jọ kó fi lọ sí kó wá sọ èmi gbọ̀ǹgbà bẹ́ẹ̀ bí iná bá yin di ara mi ajẹ́pọ̀ ọbọ̀ yóò bá yin di ọwà nínú ewu tó pọ̀ ẹkú díẹ̀. obìnrin bá kọrin ìkan tẹ obìnrin bá kọrin ìkan tẹ bájànà kú méjì bá kọrin. aláàfin Ọ̀yọ́ ọjà yẹ ṣé bí sọ́ńgbẹ́ yọ ni. olúwa nílé ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ní kẹ́ ẹ̀kọ́ wá sí àárín o ṣàtọ́ pariwo yá ẹ máa fún wa tó bá ti kù gbogbo ẹ̀rọ yọ. ẹ kó bí sí wa. má sì yọnu èyí náà tó ọbẹ̀ ìsàsòkè yè díẹ̀ ló kù látàpẹ́tẹ́ mọ́tí alárọ̀ àdúgbò ọ̀hún ti ṣẹ́bọ̀ ẹ̀fẹ́rù akíba ní èrìká mọ́tí alágbèdè ẹ̀mọ́dé ń wára yóò ń dúró abúlé kéré àpò àgbàdo àpapọ̀ kékeré àpapọ̀ wọn kì í ojú àgbàpọ̀ wọn kì í tilẹ̀ jọ wọ́n máa gbogbo wọn lò mú tẹ́gun wọn.
Gbọ̀ngà. Ojú tì. Aláàfin Ọ̀yọ́. Mo jáde. O ti ṣe tán. Àṣé ayénígbé bàbá ṣe tán ń bẹ ní dènà ọ̀run. Ṣé gbogbo náà inú rẹ náà nù? Kò jù bẹ́ẹ̀ lọ. Èéfín iná ló ń fin. Èéfín lásán ni. Kọ̀ọ̀rà ńlá la débi tí ó ti ẹ̀yìn igi lára mi. O ti wá kọjá àyè rẹ bánu. Ọ̀ fọ̀yọ́lẹ̀. Ìjọ méje péré ni mo fún ọ fọ̀yọ́lẹ̀. Tá a bá fọ̀yọ́lẹ̀ ikú á mú ọṣọ. Ó lu ọ̀gbìn lóye. Àtọ́sí lọ́jọ́ náà. Ló bá tán ó jájọ́ wọn lójú kúrakúta pin ipa àwọn pin lónìí sí ọjọ́ méje iná yìí ò mú mo fi orí ìtẹ́ bàbá mi lẹ̀. kúrakúta yìí pin o. Lémi agbẹ́nájẹ má jóná nú. Ipa tí ẹ̀ ń kó ṣe Akọ̀ẹ̀bọ̀ra tí gunná lẹ́sìn. ló bá tán o. Kémi fi orí ìtẹ́ yìí. Ló bá tán Gbọ̀ngà. ó jájọ́ wọn lójú kúrakúta pin ipa àwọn pin iná yìí ò jó iná yìí ò mú èèwì iná wọn ti ní kí ipa òdì o. Gbọ̀ngà. Lọ́kùnrin tí wọ́n mú wá fún mi. Ó jájọ́ wọn lójú kúrakúta pin ipa àwọn Igi téèyàn mọ̀ fojú rí náà mo mọ̀ fọ́ ni lójú. iná yìí ò mú èèwì iná wọn ti ní kí ipa òdì o. Ló bá tán Gbọ̀ngà. ó jájọ́ wọn lójú kúrakúta pin ipa àwọn pin iná yìí ò Ọwọ́ mú Gbọ̀ngà jẹ mí lójú o. iná yìí ò mú. Ṣùgbọ́n gan-an níbo ló ti rí agbára tó ń lò ó? Kò yé mi tó. Olúwa mi, mo ní ìmọ̀ràn kan tèmi náà gbà yín. Nítorí pé ọmọ orílé tẹ̀sí jáde wá. Àdẹ̀ kì í lọ́kàn lé ká fọwọ́ kó mi. Màá fẹ́ ká padà lọ sí ìlú ìyá mi ní ilẹ̀ Tápà. Bàbá gbígbé á fi ọ̀rọ̀ náà tó wọn létí. Mo mọ̀ wípé wọ́n ò rí ohun ṣe sí kó tó tó ọjọ́ méje. Ó tọrọ lọ sọ. Ìmọ̀ràn tó dáa ló gbà mí yìí. Ọ̀yà pẹrẹ bíi ewébọ̀. Ọ̀yà kòrò bí ọmú sẹ̀ láyà. Obìnrin inú afẹ́fẹ́. Ó bá rí bí òun ó gbàlú ìyá mi. Lẹ́ni kó tó tó ìjọ́ méje. Gbọ̀ngà ọgbà. Bírin bá kọrin kan tẹ̀ o, bírin bá kọrin kan tẹ̀. Bájànàkú méjì bá kọlura o, koríko ibẹ̀ ni ó fara gbá. Èrò ìgbára ẹ̀mí àgbọ̀n, èrò ìgboro ẹ̀mí àbọ̀ o, èrò yàwá wò lájà ń ké. Bírin bá kọrin kan tẹ̀ o, bírin bá kọrin kan tẹ̀. Bájànàkú méjì bá kọlura o, koríko ibẹ̀ ni ó fara gbá. Olóyè lọ̀rẹ́ lóyè o. Agbára káká la fi ń ṣèyẹ. Àyà gbangba la fi ń tọkùnrin ogun. Ohun mẹ́ta àmọ̀mọ́ ogun ni. Owó àmọ́ ogun ni. Ipò àmọ́ ogun ni. Agbára sì mọ́ ogun nìyàn. Àtowó àtipò àtagbára gbogbo wọn nílò nílò ogun nígbà ogun. Gbọ̀ngà o, ó mọ̀mọ́ kú yànjọ́ òkú àmọ́ ṣe àtòbíṣẹ́ ogun rán àtòtìlẹ́tọ̀ ọkùnrin ogun ni. Ó káwọn ọmọ gbó wọn dòdò igbó, ó káwọn ọmọ náà wọ́n dèrò ọ̀nà. Ó ẹbí wọn ní gbígbà ẹbí ti ká ká aṣọ́rò fìjà lọ.